Sẹ̀mísì Ọláwálé Richard o. Àsàmọ́dù Sẹ̀mí inú ọ̀làmọ́lá o. Mo ní òjé ń dẹ̀lù bàbá rẹ̀ kí n wá kí ọ̀nà kan mọ̀ ń wá. Ìwọ lọ́mọ àkọ́kọ́ o. Àkọ́kọ́ l'Ondo State náà ní òjòrò. Ọmọ ọlọ́kà rúfà. Àkọ́kọ́ nìyẹn o. Ọmọ ọlọ́kà rúfà ní òye. Ẹkùn ńlá forí òkè ṣebùgbé. Ilé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀gbùnkọ̀gùn kò lè dojúkọ o. Ọ̀gbùnkọ̀gùn tó bá dojúkẹ̀kùn ilé bàbá tó bí ọlọ́mọ ni. Mo ní ọ̀gbùnkọ̀gùn tó bá wá dojúkẹ̀kùn ilé bàbá tó bí ọlọ́mọ yóò sì dẹni ẹbọra ní òye. Ọmọ orí òkè àfọ́kútàrí gidi bọ́gùn jà o. Àsìntúkẹ́ o. Ọ̀kárùfà yẹ́yẹ́yẹ́ bí èṣù mọ̀ ní òye. Ọ̀kárùfà ṣe méjì gbogbo àkọ́kọ́ ṣe mẹ́ta nílé bàbá tó bí ọlọ́mọ. Mo ní kó rí bọ́ọ̀dẹ́lù àkọ́kọ́ sí i. Richard o. Ọláwálé o. Títí ẹ bá ń jẹ́ ọmọ mọ̀jọ́já. Ọjọ́ bí rẹ̀ lóní ọlọ́jọ́ bí. Àsàmọ́dù tún Sẹ̀mísì ọmọ ọlọ́kà rúfà. Mo ní kó gbọ́ kó tọ́. Inú ọlọ́mọlá nù àwọn ọmọ wọn ní ẹ̀mí gígùn ni ò ní fojú sunkún aya ò ní fojú sunkún ọmọ ní fojú sunkún ara rẹ̀ lọ́lẹ́lẹ́dùnmarè ọba. Ọkọ ọba àdàbà ò ní sálẹ̀sẹ̀ náà yé. Mo ní kó mọ lọ́wọ́ mọ́ o, kó mọ lọ́lọ́mọlá, kó mọ ní ìmọ̀ ìkó mọ láyẹ̀mẹ́yẹ. Richard o. Àṣẹ ìsàmọ́dù o. Àsàmọ́dù Sẹ̀mísì. Lọ́rọ̀ dọ́dún àrọ̀rọ̀ gbọ́nà yé. Adọ́dún ara ùsà. Adọ́dún lọ́rọ̀ mọ̀bí lórí àìdánì. Ọdún bá ti dé inú ọlọ́dún dùn, ọlọ́dún dùn nítorí pọ́dún ẹ̀ tó bá láyé. Ọ̀pọ̀ lẹ́jọ́ wà náà sí mọ́ o. Ọ̀pọ̀ ló mọ̀mọ́ ti lọ. Ọ̀pọ̀ ti dòkú náà yé. Àkókò fi àwọn Elédùmarè ọba dá ọ sí. Ó ní kó rọ́jò bí ẹni. Àsàmọ́dù o. Ọláwálé Richard o. Ó tún Sẹ̀mísì. Mo ní ṣebí Fẹ́lísì ni. Ògúnwárẹ́ o. Òun ló pè mí orí aago. Ó ní lábì ewì ó ní wọ́n bá ń kọ́ Ọláwálé Richard o. Fẹ́lísì ní kò gbó. Ó ní kò tọ́. Ó ní kò rà mọ́dún. Ó ní kò tún Sẹ̀mísì. Ó lò ní ìdìbànújẹ́ fáwọn o. Ó lọ sí níramáyé. Ó lọ sàmọ́dún náà yé. Ó lọ tún Sẹ̀mísì oyè. Ọláwálé o. Richard. Àṣẹ ìsàmọ́dù mọ́lọ́mọ́ ọmọ yìí mẹ́yẹmẹ́mí gígùn máa ìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ náà yé. Àmọ́ wọn lákòókò mo ní ó dá kọjọkọjọ. Amẹ́kún ńlá forí òkè ṣe bùgbé mo ní kó mọ́ ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó dá tó ní oró ni. Ọ̀gbùnkọ̀gùn bẹ́ẹ̀ ni kò lè dojúkẹ̀kùn ilé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀gbùnkọ̀gùn tó bá wá dojúkẹ̀kùn ilé bàbá tó bí ọlọ́mọ yóò sì dẹni ẹbọra ni. Àṣẹ ìsàmọ́dù o. Àsàmọ́dù Sẹ̀mí ni. Mo ní kó gbó kó tọ́ kó rà mọ́dún kó tó Sẹ̀mísì. Inú sẹ́tọ̀ wá sùn wá rírí ìbànújẹ́. Inú gbogbo tó dáwọ́ lẹ́nu ayọ̀ gbogbo ní sọkún lálẹ́ Elédùmarè ọba mi. Ọjọ́ bí eléyìí ó ti wá dọjọ́ bí ọlá. Ó ti dọjọ́ bí iyì. Ó ti wá dọjọ́ bí ẹyẹ. Ẹ̀mí gígùn ni ọlá owó aláfíà mọ̀mọ́ ní o. Ó mọ̀mọ́ tẹ́gbẹ́. Ó sì mọ bẹ́gbà mú. Ọjọ́ bí eléyìí àṣẹ ìsàmọ́dù Richard o. Ọláwálé o. Fẹ́lísì ní gbogbo ní lábì ewì oníbàǹkì Richard Ọláwálé. Olódù Sẹ̀mísì. Ó wá ní ọdún eléyìí. Ọlọ́dún ọlọ́mọ̀mọ́ ni. Richard o.